Ẹ káàbọ̀ sórí ètò wa ètò yín òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, ọ̀rọ̀ tó bá sọnù òwe láfi wá. Orúkọ tèmi ò tí ì yí padà. Ademola Abdulrasheed náà ni atọ́kùn ètò yìí. Ẹ mọ̀ bá wa bọ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní ibi agbọ́ndé a kò gbọ́dọ̀ sọ̀rọ̀ débẹ̀. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, ọ̀rọ̀ tó bá sọnù òwe náà láfi wá. Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó mu ọtí ogójì yóò sọ̀rọ̀ okòó. Ẹni tó mu ọtí ogójì yóò sọ̀rọ̀ okòó. Ẹni tí ń singba kìí sin ajá. Ewúrẹ́ oko kò ṣeé sìn nílé. Ewúrẹ́ oko kò ṣeé sìn nílé. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, ọ̀rọ̀ tó bá sì sọnù òwe láfi wá. Yorùbá bọ̀ wọ́n ní bí ọmọ ìyá méjì bá ń jà tí wọn kò bá jáwọ́, wọ́n padà ṣẹrú ọbàkan wọn ni. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, ọ̀rọ̀ tó bá sọnù òwe náà láfi wá. Bí kò bá rẹ ìjà a kì í là á. Bí kò bá rẹ ìjà a kì í là á. Yorùbá ló pòwe wọ́n sọ wípé àwòṣá ti mọ́rẹ̀ bàjẹ́ fírí làwọ̀ ẹni wò ni. Eléyìí láàmọ̀ fi ṣì lọ. Ọ̀bẹ ní bẹṣu àtẹ́lẹsẹ̀ á máa bẹ̀nà o. Gbogbo yín láàmọ̀ débá láyọ̀. Orúkọ tèmi ò yí padà. Ademola Abdulrasheed. Ó dìgbà kan náà. Ẹ ṣeun.